lonia ma wa fesi si bere ti ma lo ninu oka awon kan ninu awon maniya ko de lomi atuma so ti e jade pe se bi won ni kolo white ohun lo fe daaju ninu awon kolo tin be laye e ti wa se to ja se pe aso ti won fi bole olorun tin je kaaba ki lo de to je pe kolo black ni ko da awon elomi atun pe aso awon olosa ni se bi won ni won ti ko sa se be ngba kan tawon kan jose fun ri ninu awon positive ministry kolo black tun symbolize ohun na ni ale amanu la atifi emotional security eleyi na lo nlo ni ibamu pelu oro olorun oba tin so ninu Quran chapter 3 verse 97 olorun ni wa man dakhalahu kana aminan gbogbo eni ba ti lanfani ati wonu haram to gani kaaba o ti deni fukan bale gbogbo eni ba wa lanfani ati lo le gani ile oluwa yo testify say it mo fe wi oba fi di ko oba fi di haram to n gbanu masala si lo to n lo sibi to ti lo le tawafu ojiji le kan na ni yo da gege bi igba ti kaaba wu jade lati nu lele lori le kan na okan yo se bale le kan na pe ah alhamdulillah eleyi na ni mo dei ninu awon positive minutes ti color black tun symbolize omuna ni alijidia iyen ni seriousness igbajuma nte yan se eleyi na nbe lara awon atuma ti nbe lara so ti won fi we kaaba ti nje color black lati le joye gbogbo enu ba ti lanfani ati debe on ko le ma pe aye be won o si fere ami to se ni laanu ohun na ni pe kaka topolopo o fi lu opportunity ko won wa laaye won lati fi bi olorun fa tun to re ninu aye re photo ni o ma ya pere pere video ohun ni o ma ya fere fere ngba to si je si pe taye na lopolopo n ba lo spiritual aspect ibe o ti sonu segbe kan leyi to se rari daju pe o tun lanfani ati tun wa be won le mi elomi a ni aji odo ni mi wa o ti reni to fi olokan bale pe mi re ogun laaye ni e wa ra kokko ninu awon negative minutes ti color black njuwe ohun na ni atahdid iyen ni threat inu kokko mani le firi gbogbo eni to ba je ni ebu to wa lanfani ati lo le se haji abi won mura gbara to ju re ba kokko ngan ni ka baba yi ati gba na ni o ti ni gbadun ma o de elomi a ma se bi agan ni gan ni aimoye yi to sele ati gba to ba to dari wale ni o to lalafia elomi o ti e gbadun ma to fi ku black tin je emotional security fenere this in get threat if any bu ekeji ninu awon negative minutes ti color black tun juwe ohun na ni alhozno iyen ni sadness ibanoje le firi ba won eleko ti won ba fe royin ojo tinu won baje ju abojo ti sele buruku sele si won aliyomul aswad ni wo pe iyen ni black day ohun na lo fa ta won kan to fo ba se won abi to ko won ba ku won ma wa ko sinu aso dudu lati ma fi juwe faye pe ina ibanoje la won wa eri polo won dan kala san ko ma wulo.